tó èmi Abíọ́dún Ọmọláwuyè mo tún fi àsìkò yìí mo fi ń kí gbogbo wa pátápátá pé a kú ìsinmi ọjọ́ òní o lágbára Ọlọ́run Olódùmarè púpọ̀ ìsinmi òun là ó ṣe láyé. Mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run ọba bẹ́ẹ̀ bá ti ń wo àwọn fọ́nrán mi lọ́lọ́kan òjọ̀kan ẹ jọ̀wọ́ ẹ máa bá mi share rẹ̀ káàkiri ẹ sì máa bá mi like kẹ́ máa bá mi comment sí lágbára Ọlọ́run Olódùmarè yóò máa jú wá sí o. Lórí ìwé ìtàn tá à ń kà lọ́wọ́ ìwé tí àkọlé rẹ̀ ń jẹ́ ọ̀nà òmìnira ọ̀nà ẹ̀jẹ̀. Ṣé ẹ gbàgbé bí tá a ka ìwé náà dé ẹ rí wípé ètò ìdìbò tó wáyé wọ́n ti ṣèrú nínú ètò ìdìbò náà àwọn ọ̀dọ́ fà kíkọ́rí páwọn ò ní gbà. Nínú ìfẹ̀hónúhàn wọn àwọn kan nínú wọn mà ti ń rí kúhe ẹni tó jẹ́ olórí ọ̀dọ́ gan-an wọ́n ti lọ ká mọ́lé tí wọ́n sì ṣekú pa á. Ṣùgbọ́n ohun tí Kẹ́mi tó jẹ́ ọ̀kan lára àwọn ajìjàgbara náà sọ ni wípé bí ó tilẹ̀ jẹ́ wípé obìnrin ni Kẹ́mi ọ̀hún ó sì dúró lórí wípé ohun tó dá òun lójú ni wípé dandan òun ni àwọn yóò gba ẹ̀tọ́ àwọn padà lọ́wọ́ àwọn aninilára. Ṣé wọ́n lè gba ẹ̀tọ́ wọn padà bí Kẹ́mi ṣe wí? Ẹ wò mí ibi aróko tì sí ibẹ̀ náà òun ló yẹ ká fàbọ̀ sí. Ibi tá a kàwé náà dé ibẹ̀ láti bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ bá gbàgbé ibi tá a kà dé ibẹ̀ ni olórí ọ̀dọ́ ló ti dágbére fáyé nígbà tí wọ́n ń gbìyànjú láti gbé lọ sí ilé ìwòsàn. Ṣùgbọ́n Yorùbá bọ̀ wọ́n ní ìgànná tí yóò bá wó kò ní gba pípa odi tì lẹ́yìn. Olórí ọ̀dọ́ ó padà jáde láyé. Ẹ jẹ́ ká máa tẹ̀síwájú. Kẹ́mi gbójú sókè ó rí tí ipa ẹpọ́n wà nílẹ̀ nínú yàrá náà títí dé ẹnu ọ̀nà ìta. Ó tún wo ibi ibùsùn tí olórí ọ̀dọ́ sùn gbalaja kalẹ̀ sí. Ó rí àdá tí olórí ọ̀dọ́ fi sá ọ̀kan nínú àwọn tó wá ṣekú pa á nílẹ̀ tí ẹ̀jẹ̀ sì wà ní ara rẹ̀. Kò sì síyèméjì tó fi yé pé olórí ọ̀dọ́ jà bí akọni kí ikú kó tó pa ojú rẹ̀ dé. Kẹ́mi ní akọni ni olórí ọ̀dọ́ gẹ́gẹ́ bí Àdìgún ti wí. Inú mi sì dùn wípé ikú akọni òun náà ló kú. Ẹ ṣe gírí kí ẹ palẹ̀ òkú yìí mọ́ ilẹ̀ ń ṣú lọ. Kẹ́mi kọjú sí Kàfáyá ó ní Kàfáyá jọ̀wọ́ jẹ́ kí n rí ọ ní ìta. Òun àti Kàfáyá wọ́n sì jọ jáde lọ. Ní inú ilé àkọ́kù kan báyìí àwọn ọ̀dọ́ kún ibẹ̀ fọ́fọ́. Gbogbo wọn sọ aṣọ dúdú láti kẹ́dùn fún ọ̀kan pàtàkì lára wọn tó ṣaláìsí. Àdìgún ló kọ́kọ́ sọ̀rọ̀ ó ní mo kí gbogbo wa pé a kó ara fẹ́ra kù ọ̀kan pàtàkì nínú wa tó lọ. A ò lè sọ pé kí Ọlọ́run kí ó má jẹ́ kí a rí irú rẹ̀ mọ́ nítorí wípé bí òjò bá ń rọ̀ tí kò tíì dá Ọlọ́run nìkan òun ló mọ iye ẹni tí yóò pa. Ìbẹ̀rẹ̀ ogun sì là á rí a ò mọ ẹni tí yóò rí òpin rẹ̀. N ò fẹ́ kí àwọn ìṣẹ̀lẹ̀ wọ̀nyí kí ó da omi tútù sí wa lọ́kàn rárá. Ẹ jẹ́ kí gbogbo wa ká ṣe bí ọkùnrin gẹ́gẹ́ bí olórí ọ̀dọ́ ti ṣe. Gbogbo wa la mọ̀ wípé ó jà tọkàntara títí di ọjọ́ tí ikú pa ojú rẹ̀ dé. Mo fẹ́ kí ẹ mọ̀ wípé ìjà òmìnira tí à ń jà yìí ó ti kọjá bẹ́ẹ̀. Adìẹ wọn ó ti dà wá lóògùn nù báyìí. Àfi kí àwa náà ò fọ́ ọ lẹ́yìn. Ẹni tó bá ju òkúlú ni. Bí àwa náà bá sọ irú ẹni bẹ́ẹ̀ ní ìdàrọ́ kò léèwọ̀ nínú. Odò wọn ti gbé igi níbù kò ní fi ara rẹ̀ sàn lọ. Rajaraja wọn ti ra dìgbòlugi báyìí. Wọ́n ti pe ogun a sì ti ṣetán láti fún wọn ní ogun. Kẹ́mi bọ́ sí iwájú ó ní ẹ ṣeun ọ̀gbẹ́ni Àdìgún. Mo kí gbogbo ẹ̀yin ọ̀dọ́ tí ẹ péjọ sí ibí ní òní. Ohun tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀ náà. Ìbéèrè tí mo fẹ́ kí a máa bi ara wa ni pé ta ló tún kàn? Ó lè jẹ́ èmi ó sì lè jẹ́ ìwọ. Ìdí nìyí tí a fi ní láti ṣọ́ra gidi. Ìrìn wa láti òní lọ ó ní láti yàtọ̀ sí ti àtẹ̀yìnwá. A ní láti máa rìn pẹ̀lú ìfúnra láti wákàtí yìí lọ. Bẹ́ẹ̀ sì ni a ní láti máa wà ní ìmúrasílẹ̀ ní gbogbo ìgbà. Àsìkò tí a ń fi ẹ̀hónú hàn ní wọ́ọ́rọ́wọ́ ó ti kọjá. A ní láti mú un ní líle ni. Sí ẹ mọ̀ pé ẹ̀ṣọ̀ pẹ̀lẹ́ kò ṣeé jó bàtà òkìtì ò ṣeé ta lóòró. A ní láti dìhámọ́ra ogun ni. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ Kẹ́mi dún. Ó tọrọ àyè lọ́wọ́ àwọn ẹlẹgbẹ́ rẹ̀ ó sì lọ sí kọ̀rọ̀ ibì kan. Ní ìṣẹ́jú àáyá náà ló tún padà dé ó ní Ṣẹ́gun, Gbadé, Wálé àti Òjó ẹ tẹ̀lé mi. Gbogbo àwọn tó dárúkọ náà tẹ̀lé. Wọn ò tilẹ̀ béèrè pé ibo ni àwọn ń lọ tí wọ́n fi tẹ̀lé Kẹ́mi láì jiyàn rárá. Ọkọ̀ ayọ́kẹ́lẹ́ kan dúró ní iwájú ilé ìtajà ìgbàlódé kan báyìí. Kẹ́mi sọ̀ nínú ọkọ̀ náà. Ó fi ẹ̀yìn tì sí ara ọkọ̀ ó sì ń bá ẹnìkan sọ̀rọ̀ lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ọwọ́ rẹ̀.
Kò pẹ́ púpọ̀ tó já ìpè náà tí Kàfáyá fi jáde ní inú ilé ìtajà ìgbàlódé náà tó sì ń bọ̀ tààrà sí ibi tí Kẹ́mi dúró sí. Kẹ́mi ní báwo ni Kàfáyá? Dáadáa ni o. Ó wà ní inú ilé ìtajà náà, kò ní pẹ́ tí yóò fi jáde. Kò burú, o ṣeun Kàfáyá. Lẹ́yìn ìṣẹ́jú díẹ̀, ọmọkùnrin kan jáde láti inú ilé ìtajà náà. Ó dé ìdí ọkọ̀ rẹ̀, ó kó àwọn ohun tó rà gbogbo sí ẹ̀yìn ọkọ̀. Ó wọlé sínú ọkọ̀, ọkọ̀ síná, ó sì ń bá tirẹ̀ lọ. Ẹsẹ̀kẹsẹ̀ Kẹ́mi náà sínú ọkọ̀ tó sì tẹ̀lé e. Wọ́n dé ọ̀nà kan tó dá páropáro báyìí. Kẹ́mi wa ọkọ̀ tirẹ̀ sáré kọjá lẹ́gbẹ̀ẹ́ ọkọ̀ ọkùnrin náà. Bí ó ti kọjá rẹ̀ díẹ̀, òun ló wa ọkọ̀ rẹ̀ dẹ́bù ọ̀nà, ó sì dúró sí níwájú ọkọ̀ ọkùnrin náà tó fi ṣòro fún ọkùnrin náà láti rí ọ̀nà gbé ọkọ̀ rẹ̀ gbà. Inú bí ọkùnrin náà, ó paná ọkọ̀, ó sọ̀ nínú ọkọ̀, ó sì ń fi ìbínú rìn lọ bá dẹ́rẹ́bà ọkọ̀ tó wà ní iwájú. Ó ní, báwo ni ẹ ṣe ń wa ọkọ̀ bí ẹni tí orí rẹ̀ ò pé báyìí ná? Kẹ́mi ti sọ̀ nínú ọkọ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Ó gbé ìbọn sí ọkùnrin náà ní ẹ̀gbẹ́. Ó pàṣẹ pé kó wọlé sí ẹ̀yìn ọkọ̀ tiwọn. Gbadé sọ̀ lẹ́yìn ọkọ̀, ó bọ́ sí àyè dẹ́rẹ́bà ní iwájú. Ó ṣínà ọkọ̀, ọkùnrin náà wọlé sí ẹ̀yìn ọkọ̀. Kẹ́mi sì jókòó tì í lẹ́yìn. Wọ́n dé iwájú ilé àkọ́kù kan báyìí. Gbogbo wọn sọ̀kalẹ̀ nínú ọkọ̀, wọ́n sì wọ ilé àkọ́kù náà lọ. Bí wọ́n ti dé inú ilé lọ́hùn-ún, Ṣẹ́gun ká ọwọ́ ọkùnrin náà méjèèjì sẹ́yìn, ó sì dì í lókùn daindain. Wọ́n mú ọkùnrin náà jókòó sórí àga kan báyìí. Kẹ́mi dúró ní iwájú rẹ̀, ó ní, arákùnrin, ǹjẹ́ o mọ ọmọbìnrin yìí rí? Kẹ́mi nawọ́ sí Kàfáyá. Ọkùnrin náà ní, rárá o, n ò rí i rí. Kẹ́mi kọjú sí Kàfáyá, ó ní, Kàfáyá, ṣé ó dá ọ lójú pé òun ni? Kàfáyá ní, bí àdá, mo rí i kedere ni. A kì í wà lódò ká máa jiyàn bí ọṣẹ hó àbí kò hó. Bí ó bá ń rú yín lójú, ẹ ká aṣọ sókè ní apá rẹ̀ ọ̀tún. Ojú ọgbẹ́ àdá tí wọ́n sá ó ní láti wà ní apá rẹ̀. Gbadé súnmọ́ ọkùnrin náà, ó ká aṣọ alápá gígùn tó wọ̀ sókè kúrò lápá rẹ̀. Orí tí wọ́n fi báńdéèjì funfun wé apá rẹ̀. Gbadé pariwo tòò, ó ní, ọkùnrin náà ní tòótọ́. Kẹ́mi súnmọ́ ọkùnrin náà, ó ní, ẹ̀yin ni ẹ lọ pa olórí ọ̀dọ́ ọ̀gbẹ́ni Dáramọ́lá. Ta ló rán yín? Ọmọkùnrin náà wo Kẹ́mi níwòkuwò bíi pé kì í ṣe Ọlọ́run ló ṣẹ̀dá rẹ̀. Kò wí nǹkan kan. Inú bí Kẹ́mi. Ó gbá ọkùnrin náà létí bíi kí etí rẹ̀ ó di. Ojú ọkùnrin náà pa kànàkànà. Etí rẹ̀ pariwo lọ yee bí ìgbà tí wọ́n fọ́n fèrè ọkọ̀ nínú etí rẹ̀. Orí bẹ̀rẹ̀ sí ní fọ́ wàwàwà bí ìgbà tí wọ́n la ọmọwú alágbẹ̀dẹ máa lórí. Omi sì bẹ̀rẹ̀ sí ní dà wàràwàrà lójú rẹ̀. Kẹ́mi súnmọ́, ó gbé ìbọn sí i lórí, ó ní, n ó bi ọ́ fún ìgbà ìkẹyìn. Ta ló rán yín? Ibo sì ni àwọn tó kù rẹ̀ wà? Ẹsẹ̀kẹsẹ̀ ni ọkùnrin náà ti bẹ̀rẹ̀ sí ní tọ̀ sí ṣòkòtò tó ń dá itọ́ mì lódìlódì. Gbadé ní, àṣé ẹ̀rù ikú a máa ba àwọn ológun náà. Wálé, Gbadé àti Ṣẹ́gun wọ́n bú sí ẹ̀rín. Kẹ́mi wojú wọn. Ẹsẹ̀kẹsẹ̀ òní wọ́n dẹ́kun ẹ̀rín tí wọ́n rín. Gbogbo wọn sì fa ojú ro bí òṣónú lẹ́sẹ̀kẹsẹ̀. Ọmọkùnrin náà ní, mo ṣetán àti jẹ́wọ́. Ọba kì í nìkan rájò. Bí wọn bá tiẹ̀ kú, kò yẹ kó jẹ́ èmi nìkan. Wọ́n rán wa ní nítòótọ́. Àwa la lọ pa olórí ọ̀dọ́. Lẹ́yìn bíi wákàtí kan tí Kẹ́mi, Gbadé àti Òjó ti jáde lọ, òun ni wọ́n tó padà dé pẹ̀lú àwọn ọkùnrin mẹ́ta kan. Kàfáyá ò sí láàrin wọn mọ́. Wọ́n ti já òun kalẹ̀ lọ́nà. Ó sì ti lọ sí ilé wọn. Wọ́n di àwọn ọkùnrin mẹ́tẹ̀ẹ̀ta tí wọ́n ṣẹ̀ṣẹ̀ mú wọlé náà lọ́wọ́ sẹ́yìn. Kẹ́mi ní, Ṣẹ́gun, ṣé kò dà yín láàmú púpọ̀? Ṣẹ́gun ní, ó fẹ́ lu agídí díẹ̀, ṣùgbọ́n agídí ata kò tó ti ọmọ ọlọ. Mo ti dá bátà nìyà fún un, ṣùgbọ́n ká má purọ́ o. Ọkùnrin náà ní agbára bíi gidigidi. Bóyá torí abẹ́rẹ́ wèrè tí wọ́n ní wọ́n máa ń gbà yẹn ni. Bí a ti dì í lọ́wọ́ tó, síbẹ̀ ó jẹ́wọ́ ọkùnrin. A dúpẹ́ pé àwa náà kójú òṣùwọ̀n. Awọ wa náà kájú ìlú. Kókó òun ló bá wa bí akọ òkúta. Bí bẹ́ẹ̀ kọ́ ni, omi ò bá tẹ̀yìn wọ ìgbín lẹ́nu. Ó káre láé, mo gbà fún yín. Kẹ́mi wojú ọkùnrin náà wò. Ó rí tí ẹnu rẹ̀ ń ṣẹ̀jẹ̀ wọ̀rù. Ẹ̀rín pa á. Ó súnmọ́ ọkùnrin náà, ó ní, ẹ̀yin lẹ lọ pa olórí ọ̀dọ́ tiwa. Ó mà ṣe o. Àìmọ́ṣẹ́kọ̀ orógùn ọkà òun ló jẹ́ kó torí bọ omi gbígbóná. Oníjàkùtẹ̀ yín ti tẹsẹ̀ bọ àgìyàn irun. Ọmọ aláìgbọràn yín ó ti forí jálé agbọ́n. Ẹ ti tẹ ọká nírù mọ́lẹ̀. Bẹ́ẹ̀ ni ẹ fi paramọ́lẹ̀ sán bàǹtẹ́. Ejò yín ti mi líìlí. Egbò ti mú ajá yín látàrí. Ó di dandan
kó ríjà ìsinsin. Gbadé, lọ kó àwọn tó kù wá sí ibí kí ẹ kó àwọn ọlọ́pàá mẹ́rẹ̀ẹ̀rin náà pẹ̀lú wọn. Ilẹ̀ ti ń ṣú lọ báyìí. Bí ó bá di òwúrọ̀ ọ̀la, kí ẹ tètè tẹ àtẹ̀jíṣẹ́ sí gbogbo àwọn tó bá kù kí a lè tètè ṣe ìdájọ́ àwọn kinní wọ̀nyí. Ní òwúrọ̀ kùtù ọjọ́ kejì, gbogbo àwọn ọ̀dọ́ wọ́n ti péjọ sí gbọ̀ngàn ìgbẹ́jọ́. Kẹ́mi wọ inú ilé lọ láti lọ bá Ṣẹ́gun, Wálé, Gbadé àti Òjó kí wọ́n lè kó àwọn ọ̀tá wọn tí wọ́n fẹ́ dájọ́ fún náà wá sí ìgbẹ́jọ́. Ẹnu ọ̀nà òun ló pàdé Gbadé pẹ̀lú ẹ̀jẹ̀ ní gbogbo ara rẹ̀. Àyà Kẹ́mi já. Ó sáré pàdé Gbadé, ó ní kí ló ṣẹlẹ̀ Gbadé? Gbadé ní ọmọkùnrin tí olórí ọ̀dọ́ sá ní àdá lọ́wọ́ yẹn mà tún ni o. Ó kọlù wá ní òru, òun ló là mí ní igi lórí. Bí kì í bá ṣe orí ìyá mi tí kò padà lẹ́yìn mi ni, òkú òun lẹ́lẹ́jà tà á. Èmi náà ò bá ti dèrò ọ̀run báyìí. Ibi tí èmi pẹ̀lú rẹ ti ń jà, òun ni ìbọn ọwọ́ mi ti ṣèṣì bú gbàmù mọ́ mi lọ́wọ́ tó sì pa ọkùnrin náà. Ó ti dèrò ọ̀run báyìí. Kẹ́mi ní báwo lokùn tí a fi dè é ṣe tú? Kò yé mi o. Kò burú. Ojú ló ń kán owó tó sọnù. Ìgbà wo ni ńlá ò ní kàn án? Ìdájọ́ ikú náà ló yẹ ọkùnrin náà àti àwọn ẹmẹ̀wà rẹ̀. Ó dín wàhálà wa kù ni. Jẹ́ kí a kó àwọn tó kù lọ sí ìgbẹ́jọ́. Ìwọ nílò ìtọ́jú tó péye lẹ́sẹ̀kẹsẹ̀. Kẹ́mi àti Gbadé padà sínú yàrá náà. Bí wọ́n ti wọlé, òun ni Òjó, Wálé àti Ṣẹ́gun wọ́n ń kí wọn. Ni wọ́n ń kí Kẹ́mi kú ojúmọ́. Òun náà sì dáhùn dáradára. Ó rí òkú ọmọkùnrin náà tó nà gbalaja sílẹ̀. Ó ní ẹ kó àwọn wọ̀nyí lọ sí ìgbẹ́jọ́. A ó máa palẹ̀ òkú yìí mọ́ lẹ́yìn ìgbẹ́jọ́. Wálé, ìwọ lọ pe dókítà Bùkọ́lá wá kó wá ṣètọ́jú Gbadé. Gbogbo wọn jáde padà lọ sí ìgbẹ́jọ́. Bí wọ́n ti dé ìgbẹ́jọ́, Kẹ́mi fi ẹnu kò igbákejì olórí ọ̀dọ́ létí. Ó sọ̀rọ̀ wúyẹ́wúyẹ́ sí i létí. Igbákejì olórí ọ̀dọ́ ní mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí pé a kú ojúmọ́. Gbogbo wa la mọ ìdí pàtàkì tí a fi péjọ sí ibí ní òwúrọ̀ yìí. Wọ́n ti fi tó mi létí pé ọ̀kan nínú àwọn tí a fẹ́ ṣe ìdájọ́ fún lónìí ó ti tẹrí gbaṣọ. Gẹ́gẹ́ bí ohun tí gbogbo wa ti fi ẹnu kò sí pé kí a dá àwọn ọlọ́pàá wọ̀nyí sílẹ̀ ní tiwọn. A ó ṣe gẹ́gẹ́ bí ẹ ti fi ẹnu kò sí. Ní ti àwọn mẹ́ta tó kù nínú àwọn tó lọ ṣekú pa olórí ọ̀dọ́, ìdájọ́ mi rèé. Pẹ̀lú agbára tí a gbé wọ̀ mí gẹ́gẹ́ bí igbákejì olórí ọ̀dọ́, mo pa á láṣẹ wípé Wálé àti Gbadé sáré wọlé padà láti ìta. Gbogbo wọn tagìrì, wọn kára ró lẹ́sẹ̀kẹsẹ̀. Gbadé àti Wálé ní àwọn ọlọ́pàá wọn ti wà ní ìta o. Pẹ́ẹ́ òun ni gbogbo wọn tú. Wọ́n bẹ̀rẹ̀ sí ní fo ògiri tí wọ́n mọ yí ilé náà ká sí òdì kejì lọ́hùn-ún. Àsìkò tí igbákejì olórí ọ̀dọ́ fẹ́ fo ògiri sí òdì kejì lọ́hùn-ún, òun ni àwọn ọlọ́pàá sáré wọlé. Bí igbákejì olórí ọ̀dọ́ ti fò mọ́ ògiri, òun ni àwọn ọlọ́pàá méjì tó kọ́kọ́ wọlé yìnbọn fún un. Ó pariwo tòò. Ariwo rẹ̀ òun ni Kẹ́mi gbọ́. Lẹ́yìn tó gbúròó ìbọn, ó dúró sí i. Ó bojú wẹ̀yìn láti wò ó. Ó rí tí ọwọ́ rẹ̀ rọra ń yọ kúrò lára ògiri tó dì mú. Kẹ́mi padà sẹ́yìn. Àwọn tó kù fa Kẹ́mi padà pé kó jẹ́ kí àwọn máa sá lọ, ṣùgbọ́n Kẹ́mi já ara rẹ̀ gbà lọ́wọ́ wọn. Ó sì bẹ̀rẹ̀ sí ní sáré padà lọ sí ibi ògiri náà. Igbákejì olórí ọ̀dọ́ jálulẹ̀ pọ̀ padà sínú ilé bí ìgbà tí ọmọ onílé bá bọ́ lulẹ̀ láti ara ògiri. Àwọn ọlọ́pàá méjì tó yìnbọn fún igbákejì olórí ọ̀dọ́ wọ́n ti rìn lọ sí ibi tó ṣubú sí. Kẹ́mi ti dé ara ògiri tó yí ilé náà ká. Ó rọra yọjú ní ibi ihò kan tó wà ní ara ògiri náà. Ó rí àwọn ọlọ́pàá méjèèjì tí wọ́n ń bọ̀ wá sí ọ̀dọ̀ igbákejì olórí ọ̀dọ́. Ó rọra yọ ìbọn ìléwọ́ ọwọ́ rẹ̀. Ó nà á sí ibi ihò tó wà lára ògiri náà. Ó yin ọta méjì léraléra. Àwọn ọlọ́pàá méjèèjì pariwo tòò. Ìbọn bá ọ̀kan ní ibi itan, ọ̀tá sì bá èkejì ní ibi ikùn. Kíá òun èyí tí ìbọn bá ní ibi itan ló ju ìbọn ọwọ́ rẹ̀ sílẹ̀ tó sì di itan rẹ̀ mú. Èyí tí ìbọn bá ní ibi ikùn ó ti ṣubú lulẹ̀, ó sì ń jẹ̀rora. Kẹ́mi bẹ́ kì í sínú ilé padà. Ó rí igbákejì olórí ọ̀dọ́ nílẹ̀ nínú àgbàrá ẹ̀jẹ̀. Ó sáré lọ sí ọ̀dọ̀ àwọn ọlọ́pàá méjèèjì tó wà nílẹ̀. Èyí tí ìbọn bá ní itan sáré fi ìdíwọ́ lọ sí ibi tí ìbọn ọwọ́ rẹ̀ jábọ́ sí. Ṣùgbọ́n kó tó lè mú ìbọn náà, Kẹ́mi ti gbé ẹsẹ̀ lé ìbọn náà mọ́lẹ̀. Ó sì gbé ìbọn sí ọlọ́pàá náà lórí. Ìrẹ̀wẹ̀sì bá ọkàn ọlọ́pàá náà. Ó wo Kẹ́mi lójú. Kẹ́mi fi gbogbo agbára gbé ìbọn ọwọ́ rẹ̀ sókè. Ó sì jan ìdí rẹ̀ mọ́ ọlọ́pàá náà lórí. Wọ́jọ́ òun ni ọlọ́pàá náà òun ló rọ sílẹ̀. Bí ẹ̀fọ́ tí oòrùn pa dáadáa, ó dákú lọ gbọnagandan. Kẹ́mi súnmọ́ èyí tí ìbọn bà ní ikùn. Ó rí i tó ń jẹ̀rora nílẹ̀. Ó sáré wọ yàrá kan nínú ilé náà lọ.
ẹsẹ̀kẹsẹ̀ náà òun ló sì tún jáde padà láì fi àkókò kankan ṣòfò pẹ̀lú okùn gígùn kan lọ́wọ́ rẹ̀. Ó so àwọn ọlọ́pàá méjèèjì lókùn dáradára, ó hun wọ́n pọ̀ bí ẹni hun aṣọ òfì. Ó sáré padà sí ibi tí igbákejì olórí ọ̀dọ́ wà. Ó kúnlẹ̀ tí wọ̀, kò mọ ohun tí òun lè ṣe mọ́. Ó fi ọwọ́ lé ibi tí ọta ìbọn bá wọlé sí i lára ní ibi ẹ̀yìn rẹ̀ láti lè dá ẹ̀jẹ̀ tó ń sun bí ìṣẹ̀lẹ̀ rú. Ìgbà yìí ló tó ṣàkíyèsí wípé ojú ọgbẹ́ ọta mìíràn ó tún wà ní ibi ẹ̀gbẹ́ ikùn rẹ̀. Ìrẹ̀wẹ̀sì ó bá ọkàn Kẹ́mi. Ẹnìkan bẹ́ sílẹ̀ gbìì sí ẹ̀gbẹ́ Kẹ́mi láti orí ògiri tó yí ilé náà ká. Kẹ́mi ṣubú sẹ́yìn yakata, àyà rẹ̀ já, ó kọjá ààlà. Ó sáré yọ ìbọn ìléwọ́ rẹ̀. Ó ti yọ ìbọn náà tán kó tó rí wípé Ṣẹ́gun ló bẹ́ lulẹ̀ láti orí ògiri. Ó fi ọwọ́ di àyà rẹ̀ mú. Ó ní, Ṣẹ́gun, ìwọ ni. Ó ti ṣẹ̀rù bà mí. Ó wẹnu ilẹ̀ kó wẹnu ọkọ́. Ẹ̀mí sì kù lára Ṣọlá. Ṣùgbọ́n bí a bá jáfara, ẹlẹ́kọ̀ọ́ ọ̀run ó lè polówó ikú tantan. Kẹ́mi gbọ́ tí ọkọ̀ kan dúró ní ìta. Ó sáré dìde ní ibi tó wà. Ó lọ yọjú látojú fèrèsé. Ó sì rí tí àwọn ọlọ́pàá ń sọ̀kalẹ̀ nínú ọkọ̀ tó dúró ní ìta pẹ̀lú ìbọn lọ́wọ́ wọn. Kẹ́mi sáré padà sí ibi tí Ṣọlá àti Ṣẹ́gun wà. Ó ní àwọn ọlọ́pàá ni. Ṣẹ́gun ní, àbí àwọn ọlọ́pàá àti àwọn ọ̀daràn tí a fẹ́ ṣe ìdájọ́ fún, òun ni wọ́n ti sáré lọ pé àwọn ọlọ́pàá mìíràn wá. Wò ó Ṣẹ́gun, èyí tó wù kó jẹ́, àfọwọ́fọná kò gbọdọ̀ dúró wíjọ́. Ọwọ́ ò gbọdọ̀ pẹ́ ní ìsà kéèké tó bá wà nínú ìsà. Kánkán òun ló lè ń wúre. Àwọn méjèèjì gbé Ṣọlá nílẹ̀. Ṣọlá ń rújú pọ́tọ́, bẹ́ẹ̀ ló ń jẹ̀rora. Ṣẹ́gun gbé Ṣọlá kọ́rùn. Kẹ́mi fò mọ́ ògiri láti lọ gbà á lódì kejì lọ́hùn-ún. Ṣùgbọ́n bó ti dé orí ògiri, òun lórí Gbadé àti Wálé tí wọ́n dúró sánsán ní òdì kejì ògiri náà. Inú rẹ̀ dùn, wọ́n sì jọ gba Ṣọlá sí òdì kejì. Ẹsẹ̀kẹsẹ̀ òun ni Ṣẹ́gun náà tọ kéré sí òdì kejì tí wọ́n sì ń gbé Ṣọlá sálọ dìgbàdìgbà nínú igbó. Ọlọ́pàá tí Kẹ́mi jẹ ìbámọ́ lórí ó ti jí padà. Èyí tí ìbọn bà níkùn òun ló sì ń tọ́ka fún àwọn ọlọ́pàá tó ṣẹ̀ṣẹ̀ dé ibi tí àwọn ọ̀dọ́ gbà sá lọ. Ẹsẹ̀kẹsẹ̀ òun ni àwọn náà sì rí ẹ̀jẹ̀ lára ògiri. Kò pẹ́ púpọ̀ tí Kẹ́mi tó fi bẹ̀rẹ̀ sí ní gbọ́ ìró àwọn ọlọ́pàá bọ̀ lẹ́yìn wọn. Ó pàṣẹ pé kí àwọn ènìyàn rẹ̀ kí wọ́n gbé Ṣọlá kalẹ̀. Ó bọ́ aṣọ tó wà lọ́rùn Ṣọlá kúrò. Ó ní kí Ṣẹ́gun ó bọ́ aṣọ tó wọ̀ sọ́rùn wá. Ó ya aṣọ náà pẹ̀ẹ̀rẹ̀pẹ̀. Ó fi di ojú ọgbẹ́ ọta ara Ṣọlá. Ẹ̀jẹ̀ náà dá díẹ̀. Ó ní, ẹ máa gbé nìṣó. Ẹ̀jẹ̀ yìí òun ni wọ́n fi ń tọpa wa. Wọ́n ti ń lọ kí Gbadé tó ní, ẹ̀jẹ̀ nìkan kọ́ òun ni wọ́n lè fi tọpa wa o. Bí wọ́n bá kó ajá wọn lọ́wọ́ ńkọ́? Ẹ ò mọ̀ pé àjẹ́ ni àwọn ajá wọn ni. Wọ́n gbóòórùn ju tani dáálẹ̀ lọ. Kẹ́mi dúró sí i. Ó wo aago tó so mọ́ ọwọ́. Ó ní, ẹ̀yin ẹ máa gba ibi lọ. Bí ẹ bá ti rin ìrìn 30 ìṣẹ́jú kí ẹ dúró. Ṣẹ́gun ní, ibo ni ìwọ ń lọ? Jẹ́ kí a jọ máa lọ ni o. Kẹ́mi pariwo mọ́ wọn pé kí wọ́n máa lọ. Wọn ò wulẹ̀ já níyàn mọ́. Wọ́n bẹ̀rẹ̀ sí ní sáré lọ sí ọ̀nà apá gúúsù tí Kẹ́mi náà wọ́ sí. Lẹ́yìn tí wọ́n lọ tán, Kẹ́mi mú aṣọ tí wọ́n bọ́ lọ́rùn Ṣọlá tí ẹ̀jẹ̀ wà lára rẹ̀. Ó so aṣọ náà mọ́ ẹsẹ̀. Ó sì ki aré mọ́lẹ̀. Ó sì ń sá lọ tààrà sí ọ̀nà apá ìlà oòrùn. Ó ti sáré jìnnà dáradára kó tó dúró. Ó tú aṣọ tó so mọ́ ẹsẹ̀ sílẹ̀ ní ibi tó dúró sí. Ó sì yọ kúrò ní ibẹ̀ mẹ́rin bí ejò. Báyìí òun ni orí kẹta òun ló parí. Orí kẹrin òun la ó ti máa tẹ̀síwájú báyìí. Àkọlé wo ló ń bẹ níbẹ̀? Bẹ́sù yàn tán. Bẹ́sù yàn tán. Gbogbo ìlú òun ló dákẹ́ mẹ́rinmẹ́rin bí omi inú kété. Bẹ́ẹ̀ làwọn agbófinró àti àwọn ọmọ ológun ni wọ́n ń kó fìsàfìsà kiri. Gbogbo ọ̀dọ́ tí wọ́n bá ti fojú kàn òun ni wọ́n ń mú jù sí àtìmọ́lé. Gbogbo ilé onílé òun ni wọ́n ń gbọ̀n yẹ́bẹ́yẹ́bẹ́. Bẹ́ẹ̀ ni wọ́n ń ṣe gbogbo ọ̀nà ìloro. Gbogbo ẹnu ibodè ìlú òun ni àwọn ọmọ ológun òun ni wọ́n ti dúró wámúwámú. Bí eéṣin bá kọjá, wọ́n ṣetán àti wọ́n. Ìjọba àpapọ̀ ó kúkú ti ṣòfin pé nínú òkú tàbí ààyè Kẹ́mi, Ṣọlá àti àwọn ẹmẹ̀wà wọn, àwọn gbọ́dọ̀ rí ọ̀kan. Nínú igbó lọ́hùn-ún, àwọn ọ̀dọ́ ń wò fẹ̀tòfẹ̀tò bí olè tó fẹ́ jí epo lájà. Ọkàn wọn ò balẹ̀ rárá sí ẹni tó bá ṣe ohun ètùfù. Ó yẹ kó máa kíyèsẹ́yìn kùlé. Inú fu àyàfu òun ni wọ́n wà. Ṣọlá ń mí túpetúpe lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Aṣọ tí wọ́n fi
aṣọ tí wọ́n fi di ojú ibi tí ìbọn ti bá a ó ti rẹ dódó, ẹ̀jẹ̀ ara rẹ̀ ó ti ń dúdú lọ díẹ̀díẹ̀, bẹ́ẹ̀ ni ohùn rẹ̀ ò já gaara mọ́, itú ẹnu rẹ̀ ó ti bẹ̀rẹ̀ sí ní gbẹ. Gbadé tún súnmọ́ ibi tí wọ́n tẹ́ ẹ kalẹ̀ sí, ó fi ọwọ́ kàn án lára wò, gbogbo ara rẹ̀ òun ló ń koná yaya. Ìrẹ̀wẹ̀sì bá ọkàn Gbadé, ó kọjú sí Wálé ó ní a ní láti tètè wá nǹkan ṣe kó tó pẹ́ jù, torí pé ìjáfara ewu ńlá ni. Wálé ní kò sí ẹni tí ó mọ̀ wípé inú ewu gidi la wà báyìí, bí ọ̀ràn bá sì dé bá ọlọ́gbọ́n a máa sọ ọlọ́gbọ́n di òmùgọ̀ lọ́pọ̀ ìgbà. Ní ìkóríta tí a wà yìí, èrò ti kú mọ́ mi lórí ní tèmi, ẹni tó bá mọ ohun tí a lè ṣe báyìí òun ni kó bọ́ sí gbangba kó sọ̀rọ̀. Ṣọlá tó gbin kìn pẹ̀lú ìrora. Wálé tún wo Ṣọlá lójú, ó ní ẹ jẹ́ kí a wọ́nà bí a ó ti gbé Ṣọlá lọ sí ilé ìwòsàn ni o. Gbadé ní ilé ìwòsàn báwo? Ní irú àkókò yìí mà kọ́, bí ènìyàn bá ní ohun tó gbójúlé kò ní gbìyànjú láti fún wàrà láyà kìnìún láéláé. Kò sí ẹni tí ó mọ̀ pé ìlú yóò ti máa gbóná jaja báyìí, kò sì yẹ kí Fọlọ́run sọ kó máa fi okùn gẹ̀dẹ̀ gún ọ̀pẹ. A ò lè gbé Ṣọlá lọ sí ilé ìwòsàn kankan báyìí. Sìnkún òní àwọn agbófinró òní wọn ò fi ọwọ́ òfin mú wa. Ẹ jẹ́ kí a tún èrò mìíràn pa lẹ́sẹ̀kẹsẹ̀ ni. Ṣẹ́gun ní kẹ́mísì la ò rí yìí, ta ló mọ̀ bóyá ọwọ́ àwọn agbófinró ti tẹ̀ ẹ́. Àwa nìyí nínú igbó kìjikìji yìí tí a ò tilẹ̀ mọ ibi tí ènìyàn lè dorí kọ. Bí a bá tiẹ̀ mọ ibi tí ènìyàn lè forí lé báyìí, ẹrù rèé nílẹ̀ yìí ọmọ òtélú. Báwo òun la ti fẹ́ ṣe ti Ṣọlá sí? Ibi tí a bá ti ń forí jágbó kiri, ibi tí a bá ti ń forí jágbó kiri, ìṣẹ́jú mélòó òní ẹlẹ́kọ̀ọ́rùn yóò fi polówó, ọ̀nà dórí ọ̀pẹ ó pin po. Ṣẹ́gun bá ìdí lọlẹ̀ lórí kùkùté kan báyìí, ó ká ọwọ́ méjèèjì lórí. Òjijì òní wọ́n bẹ̀rẹ̀ sí ní gbọ́ ìró ẹsẹ̀ bọ̀ ní inú igbó lọ́hùn-ún. Gbogbo wọn kó ara ró lẹ́sẹ̀kẹsẹ̀, kó wá ń wo ọ̀nà ibi tí òun lè gbà na pápá bora. Kẹ́mi jáde sí wọn lójijì, inú gbogbo wọn sì dùn láti rí i. Kẹ́mi sáré sí ibi tí wọ́n tẹ́ Ṣọlá kalẹ̀ sí, ó fi ọwọ́ kàn án lára, ó rí bí ara rẹ̀ bó ti ń koná yaya. Ó tún wo ojú ọgbẹ́ ọta ìbọn tí wọ́n fi aṣọ wé náà, ó rí i pé ẹ̀jẹ̀ náà ò tí ì fi gbogbo ara dá. Kẹ́mi mọ̀ dájú wípé ewu ń bẹ lóko ló ń gẹ́. Ó béèrè bóyá ẹnikẹ́ni nínú wọn ní omi lọ́wọ́. Ẹni méjì péré nínú wọn ó ní omi inú ike lọ́wọ́, omi náà ò sì tó nǹkan kan rárá. Kẹ́mi pòṣé, ó pàṣẹ fún Gbadé àti Wálé pé kí wọ́n tú aṣọ tí wọ́n dì mọ́ Ṣọlá ní ibi tí ìbọn ti bá a náà. Ó tọrọ àyè lọ́wọ́ wọn, ó sì kúrò láàrin wọn. Kò pẹ́ púpọ̀ tó kúrò láàrin wọn tí ó fi bẹ̀rẹ̀ sí ní gun òkè gíga kan báyìí nínú igbó náà. Ìgbà tó gun òkè náà dé orí pátápátá, ó wo gbogbo àyíká. Ìgbà yìí ló tó mọ̀ pé àwọn ti rìn jìnnà pátápátá sí àárín ìlú, nítorí wípé ìlú kan ṣoṣo tí Kẹ́mi rí ní agbègbè náà ó jìnnà réré sí ibi tí wọ́n wà. Ó tún wò ó bóyá òun lè rí àpẹẹrẹ ibi tí odò wà nítòsí. Ó rí i pé kò sí odò kankan ní gbogbo agbègbè náà. Ìrẹ̀wẹ̀sì bá a, ó pòṣé, ó sì ń padà lọ sí ibi tí àwọn ènìyàn rẹ̀ wà. Ìgbà tó dé ọ̀dọ̀ wọn padà, ó rí i wípé wọ́n ti tú aṣọ kúrò ní ojú ọgbẹ́ ọta ìbọn tó wà lára Ṣọlá. Ó sì rí i wípé ẹ̀jẹ̀ tó ń dà lára rẹ̀ kò tí ì dáwọ́ dúró. Ìpòrúru ọkàn bá a. Ó dá omi inú ike méjèèjì tó ti gbà lọ́wọ́ àwọn ènìyàn rẹ̀ tẹ́lẹ̀ padà fún wọn. Ó ní kò sí omi ní gbogbo agbègbè yìí bí ó ti tóbi tó. A ní láti tọ́jú ìwọ̀n omi tí a ní lọ́wọ́ yìí. Mo lérò pé kí a fi omi yìí kí a fi fọ ẹ̀jẹ̀ kúrò lára rẹ̀ ni. Omi inú kan ṣoṣo tó ń kọ mí báyìí òun ní ẹ̀jẹ̀ tí kò dá yìí. Bí ẹ̀jẹ̀ yìí ò bá sì dá báyìí láàrin wákàtí méjì sí àkókò tí a wà yìí, ó ṣeé ṣe kí Ṣọlá náà kó tẹrí gbà sọ. Gbogbo wọn dákẹ́ lọ gbárí. Kẹ́mi ní ẹ ò sọ̀rọ̀ ni. Gbogbo wọn wojú ara wọn, kò sí ẹni tó sọ̀rọ̀. Kẹ́mi mí kanlẹ̀, ó sì lọ wá ibìkan jókòó sí. Fáyẹmí ní págà, ó mà ṣe o, eré bá ẹdun nílẹ̀ ó dọ̀lẹ. Òjò pa àlàpà, ó sọ àlàpà dẹni yẹpẹrẹ. Sí ọ ọmọ tá a bí lọ́jẹ̀ tí ò máa wo. Èmi tí bàbá mi mojú ewé, bàbá mi màjísà oògùn. Irinwó òǹdè òun ló ń bẹ lákàtà bàbá mi. Ẹgbẹ̀rin àdó òun bàbá mi ní. Sìgìdì méje òun ló ń bẹ lókè àjàlé wa. Bàbá mi ní òòṣà tá a bá ń sìn tí à ń lé ọmọ ẹni sẹ́yìn nídìí rẹ̀, irú òòṣà bẹ́ẹ̀ kò ní pẹ́ parun. Wọ́n sì kọ́ mi ní dídá ọwọ́. Bàbá mi fún mi lóògùn àtàtà. Bẹ́ẹ̀ ni mo jogún ajẹ́bí idán lọ́wọ́ bàbá mi.
èmi Fáyẹmí ọmọ Fágbèmí ọmọ Ajífewésiré òní àrá wá kú mọ́ nínú báyìí. Mo wá di ẹni tí ò lè fakọyọ lásìkò ìṣòro bí irú èyí. Bẹ́ẹ̀ ẹ̀bi èmi náà sì kọ́ o, ẹ̀ṣẹ̀ àjòjì òun ló kó mi sí yọ́ọ́yọ́. Ẹ̀ṣẹ̀ àtọ̀húnrìnwá tí mo gbà òun ló sọ mí dẹni yẹpẹrẹ. Bí kì í bá ṣe àwọn ẹlẹ́ṣẹ̀ àtọ̀húnrìnwá tí wọ́n wá fi júùjú bò mí lójú lọ́jọ́ sí, tí wọ́n ní kí n gbé ẹ̀sìn tàwọn, kí n gbé ti àtìrandíran mi jù sígbó. Wọ́n ní ti èṣù ní ẹ̀sìn ìbílẹ̀, wọ́n ní tiwọn nìkan òun ni mímọ́ níwájú Olúwa. Gọ̀ǹgọ̀sú èmi náà mo sì gbà bẹ́ẹ̀. Mo kó gbogbo ohun tí mo jogún bá, ó di wọ̀ nínú agbami. Òun la wá nílò nírú àkókò yìí tí a ò rí lò yìí. Eré bá ẹdun nílẹ̀ ó dọ̀lẹ. Àṣé òótọ́ ni pé ẹ̀yìn ní dun olókùú àdá, ẹ̀yìn òun náà ni àbámọ̀ ń gbé. Àìláròjinlẹ̀ òun ló sọ mí di ẹni yẹpẹrẹ. Èmi ọkùnrin mẹ́fà nígbà kan, mo wá di ẹni tí ò tó náà gún lásán. Ó mà ṣe o. Ẹ̀gbọ́n náà, ṣé bí wọ́n tilẹ̀ ní kò ní tán lára ọmọ ọba kó má kú dànsákì, kò ní tán lára wèrè kó má kú pa yàbàyàbà. Fáyẹmí rìn kúrò láàrin wọn, gbogbo wọn sì ń wò lọ tàánú tàánú nítorí wípé ìbànújẹ́ hàn lójú rẹ̀. Kẹ́mi ló béèrè lọ́wọ́ rẹ̀ pé ibo ló ń lọ. Ó sì dáhùn pé òun bọ̀ wá. Kò pẹ́ púpọ̀ tó lọ tán tó tún jáde padà láti inú igbó tó wọ̀ tààrà ibi tí wọ́n tẹ́ Ṣọlá sí òun ló forí lé. Ó sì ń jẹ nǹkan kan lẹ́nu bó ti ń bọ̀. Bí ó ti dé ọ̀dọ̀ Ṣọlá, ó kúnlẹ̀ tí ó sì tu nǹkan tó ń jẹ lẹ́nu náà sí àwọn ojú ibi tí ìbọn ti bá a, tí ẹ̀jẹ̀ ń sun níbẹ̀ bí ìṣẹ̀lẹ̀ rú. Ẹsẹ̀kẹsẹ̀ òun ẹ̀jẹ̀ náà dá wáyé. Gbogbo wọn wo Fáyẹmí tìyanu wọ́n sì gbóríyìn fún un. Ọkàn Kẹ́mi balẹ̀ díẹ̀. Ó ní adúpẹ́ wípé ìṣòro kan ti yanjú báyìí. Ibi tí a ó tẹ̀dó sí títí tí a ó fi mọ ìgbésẹ̀ tó bá tó kù tí a fẹ́ gbé òun ló yẹ ká mú gbọ́ báyìí. Gbadé ní kí ni a ó wá máa jẹ? Kẹ́mi dáhùn ní Ọlọ́run tó dá ọ̀pọ̀lọ́ ó ti mọ àìlera ọ̀pọ̀lọ́. Ìdí nìyẹn tí kò sì fi àtijẹ rẹ̀ sí ibi tó ga. Ó wu Ọlọ́run pé kí a wà ní ibi tí a wà yìí ní àkókò yìí ni. Kò ní ṣàì pèsè ohun tí a ó máa jẹ. Kékeré tilẹ̀ ní ọ̀rọ̀ oúnjẹ báyìí. Bí Ṣọlá ó ṣe gbádùn òun ni kókó. Kẹ́mi yọ ẹ̀rọ ìbánisọ̀rọ̀ rẹ̀ lápò láti pe dókítà Bùkọ́lá. Ṣùgbọ́n kò sí òpó ìpè kankan tó ṣiṣẹ́ ní gbogbo agbègbè tí wọ́n wà náà. Kẹ́mi sáré gun òkè tó kọ́kọ́ gùn lẹ́ẹ̀kan lọ. Síbẹ̀ òpó ìpè kankan ò ṣiṣẹ́ dé ibẹ̀. Ó padà sí ọ̀dọ̀ àwọn ènìyàn rẹ̀. Bí ó ti dé ọ̀dọ̀ wọn, ó ní ẹnìkan nínú wa ó ní láti lọ sí àárín ìlú tó bá di alẹ́ láti lọ mú dókítà Bùkọ́lá wá. Ta ni ó lè bá wa ṣiṣẹ́ náà nínú yín? Gbogbo wọn bẹ̀rẹ̀ sí ní wojú ara wọn. Kẹ́mi ní ìwọ̀n ìgbà tí kò sí ẹni tí ó ṣetán láti lọ nínú yín, a jẹ́ pé èmi fúnra mi òun ni wọn ò lọ nìyẹn. Gbogbo wọn tún wojú ara wọn. Wálé ní má jẹ́ kí a ṣe bẹ́ẹ̀ Kẹ́mi. Kò sí ẹni tí ó mọ̀ wípé àti wọ inú ìlú lọ nírú àkókò yìí ó léwu gidi. Ṣùgbọ́n níwọ̀n ìgbà tó jẹ́ wípé ó ti di dandan báyìí, kì í ṣe ìwọ òun ló tún yẹ kí o lọ, nítorí pé bí ìtàkùn ò bá já, ọwọ́ ò lè tẹ ọ̀kẹ́rẹ́. Bí ọwọ́ wọn bá tún tẹ ìwọ náà, bí ìgbà tí olórí ọdẹ kú ni, ìgbẹ́ fọ́ nìyẹn. Mo ṣetán àti lọ, ṣùgbọ́n tí mo bá ṣe bẹ́ẹ̀ tí mo lọ tí wọn ò padà dé mọ́, ẹ bá mi sọ fún ìyá mi pé mo ṣèṣe akọni kí ikú tó mú mi lọ. Inú gbogbo wọn tún bàjẹ́. Bẹ́ẹ̀ ni àwọn díẹ̀ nínú wọn ti ń bomi lójú bí egbére. Kẹ́mi ní o ṣeun Wálé. Ìtàn onígbàgbé ẹnìkankan nínú wa láéláé. Aláìlérò òun ni ẹni tó ń bẹ̀rù ikú. Torí bó pẹ́ bóyá ikú náà ni yóò padà pa gbogbo wa. Ó ṣe ìpinnu tó wú mi lórí lónìí. Inú mi sì dùn pé o fi gbogbo ara rẹ jìn láti jìjà òmìnira. Kẹ́mi wo aago ọwọ́ rẹ̀ wò. Aago 4 kọjá ìṣẹ́jú 16. Kẹ́mi ní wò ó Wálé. Àkókò náà ti ń tó báyìí. O ní láti máa lọ báyìí, ilẹ̀ ń ṣú lọ. Ìgbà tí ilẹ̀ yóò bá fi ṣú, ó yẹ kí o ti súnmọ́ etí ìlú. Jẹ́ kí a máa lọ. Wálé bẹ̀rẹ̀ sí ní dìmọ́ gbogbo àwọn ènìyàn wọn tó kù. Bẹ́ẹ̀ ni gbogbo wọn ń bara jẹ́ bíi pé àrímọ àwọn àti Wálé ni. Ṣùgbọ́n Wálé ò ṣojo. Bẹ́ẹ̀ ni kò bẹ̀rù. Ó gbà pé ibi tó bá le òun là ń bọ́ ọmọkùnrin tó bá yakin. Wálé pẹ̀yìn dà. Òun àti Kẹ́mi sì jọ ń kúrò láàrin wọn. Bí wọ́n ti ń lọ, òun ni Wálé ń kọrin báyìí wípé ó yá kò ní yá wá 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 èmi ń lọ náà ká tún pàdé ó
wò yá kó má yà wá o. Lẹ́yìn ọgbọ̀n ìṣẹ́jú oníkẹ́mi tó padà sí àárín àwọn ọ̀dọ́ tó kù. Bí ó ti dé tààrà òní ó lọ wá ibìkan jókòó sí. Ó hàn lójú rẹ̀ wípé ọkàn rẹ̀ ò balẹ̀ rárá. Gbadé lọ bá a, ó ní ṣé kò sí nǹkan wò Kẹ́mi. Kẹ́mi gbójú sókè láti wo Gbadé, ó mí kanlẹ̀, ó ní mẹ́wàá ń bẹ Gbadé. Bí Wálé ò bá fi padà sí àárín wa, ọkàn mi ò lè balẹ̀ láéláé. Ìdí ni pé bí ìgbà tí ènìyàn lọ sí ilé ikú, oní ìrìn àjò tí a rán Wálé yìí. Bákan méjì ó sì lè ènìyàn ń bá lọ sójú ogun nínú kó kẹ́rù padà wá sílé tàbí kí wọ́n mú nǹkan alára lẹ́rú. Bí Wálé bá ṣe bẹ́ẹ̀ tó padà sí àárín wa láyọ̀, èyí yóò ró wa lágbára sí i. Ṣùgbọ́n tó bá ṣe bẹ́ẹ̀ tó kó sọ́wọ́, ọwọ́ alákẹ́dùn ṣẹ́gi nìyẹn o. Nítorí tìró ti yẹ̀ lójú òkú, òjò wọ̀ọ̀wọ̀ ó ti paná ìjà òmìnira nìyẹn. Ó kù kí olórí kí ó di orí rẹ̀ mú, idà ń jó wèrè. Ohun tó ń kọ mí lóminú kò jù bẹ́ẹ̀ lọ o. Gbadé gbójú sókè ó ní ọ̀nà òmìnira, ọ̀nà ẹ̀jẹ̀. Ọ̀nà òmìnira, ọ̀nà ẹ̀jẹ̀. Ǹjẹ́ Wálé tó lọ sáàárín ìlú, ǹjẹ́ yóò padà láyọ̀ báyìí? Ṣé ẹ gbàgbé wípé ìlú ti ń gbóná jaja lọ́wọ́ lọ́hùn-ún? Ǹjẹ́ Wálé ò lè padà báyìí? Bí Wálé ò bá sì padà, òjò wọ̀ọ̀wọ̀ ó paná ìjà òmìnira nu. Kí ni ó ṣẹlẹ̀ báyìí? Ẹ wò mí, ẹ jẹ́ máa ṣẹnu dédé síbí fún tòní. Bó bá wọ Ọlọ́run Olódùmarè, a tún máa pàdé. Bó bá dọjọ́rú, èyí ń Wednesday láṣẹ Ọlọ́run Olódùmarè. Táàtún ti máa tẹ̀síwájú níbi tá a bá ìwé ìtàn ọ̀nà òmìnira dé. Ọ̀nà òmìnira, ọ̀nà ẹ̀jẹ̀, ọ̀nà wàhálà, ọ̀nà bìlísì, ọ̀nà ìdààmú, ọ̀nà tẹ́ni tó ní ìyá ò gbọdọ̀ rè, ẹni bá ní bàbá nìkan òun ni kó máa ká lọ. Ọ̀nà òmìnira, ọ̀nà ẹ̀jẹ̀. Abíọ́dún lèmi ń jẹ́ o, bàbá mi Olóńjọ́láwuyì. Ẹ má gbàgbé láti subscribe sí YouTube channel mi. Bákan náà ẹ má gbàgbé láti bá mi share àwọn fídíò mi ọlọ́kanòjọ̀kan. Bákan náà oníkẹ́ ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ YouTube page mi níbi tẹ́ ẹ ti máa gbọ́ nípa àwọn agbára àwọn bàbá wa, bí wọ́n ṣe ń ṣe wọ́n àti bí wọ́n ṣe ń lò wọ́n láyé àtijọ́. Ǹjẹ́ títí dìgbà mẹ́ta tó máa pàdé, orí ń fáwọn ẹ̀dọ̀ kí dògbìn, òtútù mẹ́jà lálẹ́ odò. Ẹnìkan ìkó dídí mọ̀dẹ̀kú rọ́jú, ayọ̀ àti àlàáfíà tí mò ń fi yín lẹ̀ sí lónìí. Òní wọn tó padà máa bá yín bó bá dẹ̀ mí. Ó dìgbà kan náà. Gbéraga tó máa ń mú àwọn síwájú ìparun. Ní àbá ń gbéraga gbogbo tí àbá wà. Ẹ̀ka ìparun gbéraga ní ìyá yìí. Ẹni tí bá sì ń gbéraga àṣìṣe kò jìnnà sí ọ̀dọ̀ rẹ̀.